Bíntín láyé yóò he, ayé ò le, ayé ò le. Bíntín láyé yóò he, ayé ò le, fẹ̀sọ̀ jayé. Bíntín láyé yóò le, ayé ò le, ayé ò le. Bíntín láyé yóò he, ayé ò le, fẹ̀sọ̀ jayé. Mo tajú kọ́ mo wá rí ìjà mo kàn tó bẹ̀rẹ̀ tó gbàjọ́. Mo tajú kọ́ mo wá rí ìjà mo kàn tó ń jíjó ṣàyídì. Ṣé àwọn jàmọ́ tí mo rí yẹn òṣìkò dúdú? Wọ́n yàtọ̀ rárá láwọn yìí tó ìsọkẹ́tọ̀ Amẹ́ríkà. Mo ní wọ́n yàtọ̀ rárá sáwọn yìí. Kí ló mú yín? Bó ni èmi ni sọ́ọ̀lù rí mi ni your landlord. Rere lórí burúkú wo nìyẹn? Ṣé òkú bẹ́ẹ̀ ṣe báyìí yẹn wíkì point mi nìyẹn? Ṣé gbogbo ara mi ṣẹ́gìrì lọ? Gbogbo ara mi ṣe ṣẹ́gìrì yẹn kọ́ta mi lọ bọ́ sómi ńkọ́. Kéne sọ́ọ̀wọ́ fíìmù Titanic rí ni àwọn náà bómi lọ ni ó kàn jẹ́ pé z làwọn lò tí ìbá ṣe ọba ìgbà tí wọ́n náà ṣe gírígírí tó bómi lọ èmi náà kàn máa tẹ̀lé ni àwa báwọ̀ ẹ̀ lọ nìyẹn kànga. Èmi ò ní báwẹ̀ lọ lórúkọ Jésù. Mi láìkẹ́ o. Kò sí wàhálà pẹ̀lẹ́ sórí bí wọ́n ṣe ń kọrin tó ń pọ́n mi yẹn bẹ́ẹ̀ ni mò ń fi wọ́sànsádò ni mo fi ní kí n wá bọ̀ eléyìí tó jẹ́ kókó bẹ̀ ni pé jọ níbo lọ ti lọ ṣe gangan náà torí pé ẹni tó ṣe fún ọ yẹ kó máa lọ sí tágìfì lọ́dọ̀ rẹ̀ ni ibi tó ti sọ̀gùn fẹ́ sí mi sọ́rí ogun fẹ́ tó ṣe fún ọ ó jẹ́ gan ni o amúnádóko ni o ó tètè sharp tí n bá sùn báyìí mo kàn dream ni I see you on my dream you are on my dream if that you are dream of my life so mo sàn dream mo á wò pé kíni tó o bá lè wà mo ṣe ní kémi náà wà bẹ́ẹ̀ ọlọ́run kan nídìí kànga ló máa ká wa mọ́ nìyẹn ó ti di ìdí kànga ó ti yé ẹ. àgọ́ kí ló yé mi ẹ̀jẹ̀ ń sóde ń dùn mọ́ yín lẹ́nu róòṣì wo nìyẹn ṣé mo wà ń rú wọn ni kíni ṣé mo wà lára wọn ni. irọ́ jẹ́ tí mo sọ yí ọ bí wọ́n ṣe wà yìí nìsín èmi kàn fẹ́ máa yín àgbàdo sínú gbà tọ̀dọ̀ tiẹ̀ kémi pẹ̀lú rẹ̀ jọ mọ́ ẹ máa yín àgbàdo sínú gbà tọ̀dọ̀ tèmi. ọ̀sán àmọ́ bí mo ṣe jẹ́ àmì landlord of year. àbáyé landlord ìfẹ́ ayé yín fẹ́ labaskẹ́ṣì ni. kí ni ń ṣe ọba yìí. kí ni gbogbo òṣì iná. má pariwo ó ti ń pariwo. ẹ ṣọ́ra yín o ẹ tètè máa lọ sìn má bàa pariwo lẹ́yìn lórí. èrò wo bí mo mọ̀ pé ọ̀rọ̀ sí ilé ìtọ́ni sọ́kọ nìyí ni àbí ọkọ sọ́kọ nìyí ni àbọ́kọ tí n bá gbúwò tí n bá ń dùn ẹ lẹ́ẹ̀kan máa domi sí lójú ń sè kí ló máa ṣe iná kí ni problem yín ń sìn. landlord olórí burúkú o. lọ́wọ́ mi sí bí mi sí náà tó ń ṣerú ẹ o. láì jẹ́ pé mo sì bẹ́ẹ̀ ni. ẹ ṣọ́ra yín o